And to start akara business doesn't take a lot of money. To start roasting corn, or somebody even said about grant, you see, they're saying that kuli doesn't take much. We didn't give them a loan. We gave it to them as a grant. So we've encouraged Nigerians as best as we could. What is within our hands, I have given, and I keep giving, and those are the things we've done. I remember giving for TB. When I heard there's so much TB cases, I gave 2 billion. To breast cancer, I gave 1 billion. To food malnutrition, I gave 500 million. So those are the things we've been doing, and making sure we can make sure that whatever this government is trying to do, that it will see the light of the day. The narrative has really changed, has changed to challenge the average man. Whereas the average man is supposed to have hope. So I like the idea that Mr. President said, this is the renewed hope agenda. We have to renew our hope. And that's how we renew our hope, and that's what I have to tell Nigeria. Ṣẹ́rí Ọlọ́run ló máa ṣàánú wa ní country. Ọlọ́run ló máa ṣàánú wa ní country. Because the way bá ṣe máa ń twist ọ̀rọ̀, bá ṣe máa ń yí ọ̀rọ̀, bá ṣe máa ń frame ọ̀rọ̀, kò ń ṣe nǹkan tó bójúmu rárá. Ẹni tó bá dẹ̀ ń gbàdúrà wípé òun fẹ́ ipò tó ga, ó ń gbàdúrà ipò tó ga fún ọmọ ẹ̀, ó ń gbàdúrà ipò tó ga fún àrọmọdọ́mọ ẹ̀, kò yẹ kí ó máa ṣépè, kó máa tákù, kó máa sọ̀rọ̀ tí ò dáa sí àwọn tó wà nípò lọ́wọ́lọ́wọ́. Because tí èèyàn bá sọ A tẹ́ fi B sí dínkù, bí ìgbà tẹ́ pé ẹ̀ ń ṣe ìlara ẹnìyẹn ni. Nígbà tí ìyá wa Rẹ̀mí Tinubu tí wọ́n sọ̀rọ̀, tí ẹ bá wo fọ́nrán ẹ̀ dáadáa, ẹ rí pé wọ́n sọ̀rọ̀ àwọn nǹkan tí wọ́n ti ṣe, àwọn nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, àti àwọn nǹkan tó kù tó sì máa ṣe. Ẹ dẹ̀ wá mú ọ̀rọ̀ yẹn, ẹ wá gbà kárí ayé, nígbà tẹ́ pé ẹni tó ń dákàrà kò kì í ṣèyàn, ẹni tó ń ṣòwò kúlíkúlí kò kì í ṣèyàn, ẹni tó ń ṣe àgbàdo kò kì í ṣèyàn. Bẹ́ẹ̀ làwọn míì wà tẹ́ pé ọ̀lẹ paraku ni wọ́n ò ní kankan ṣe. Ilé ayé ìdẹ́ni division of labour ni, a lè ṣiṣẹ́ kan náà. So iṣẹ́ tó ní kálukú bá ń ṣe, ẹ jẹ́ ká máa respect ara wa lórí iṣẹ́ yẹn. Ẹ má máa jẹ́ ká máa fojú underrate ara wa. Wọ́n ti intimidate ẹlòmíì lórí iṣẹ́, ó sú ni ò fi ṣiṣẹ́ yẹn mọ́. Tẹ́gbà bá encourage ara wa pẹ̀lú iṣẹ́ tó ní kálukú bá ń ṣe ni, a máa ní kan náà pè ní dignity of job. Àwọn iṣẹ́ tàbí ń fira wa ṣe ẹ̀yẹ lórílẹ̀‐èdè yìí làwọn míì sì torí ẹ̀ lọ travel tó ń ṣe ní ibi tó ti lọ, tó ń ṣe ní àwọn Arab nation, tó ń ṣe ní European nation, tó ń ṣe ní àwọn other Africa country tó kù. Wáyé tó yẹ pé iṣẹ́ yẹn lẹ́nu náà máa ṣe, àá máa fi ṣe ẹ̀yẹ. Tábà ti rí ẹni tó ń ṣe security kò jẹ́ nǹkan lójú wa, tábà ti rí ẹni tó ń ṣe cleaner kò jẹ́ nǹkan lójú wa, kò kì í ṣèyàn, kò wà lára àwọn tó wà relevant láwùjọ. Tábà rí driver kò jẹ́ nǹkan lójú wa, tábà rí ẹni tí ó ń ta mọ́ínmọ́ín àtẹ̀kọ tàbí mọ́ínmọ́ín àti bread kò jẹ́ nǹkan lójú wa. Tábà rí ẹni tó ń dákàrà tàbí tó ń sun àgbàdo lẹ́gbẹ̀ẹ́ títì kò jẹ́ nǹkan lójú wa. A máa ń fojú tẹ́ńbẹ́lú wọn bí gbàdé pé they are not part of the society tó yẹ kó rí bẹ́ẹ̀. Ìyá wa sọ̀rọ̀ wípé àwọn nǹkan táwọn ti ṣe, àwọn nǹkan tó ń ṣe lọ́wọ́, àti àwọn nǹkan tí wọ́n sì ń ṣe fáwọn èèyàn. Wọ́n ń sọ̀rọ̀, ó dà pé bóyá ẹnìyẹn béèrè wípé nǹkan tí wọ́n fún wọn, owó tó ń fún wọn, ṣé loan ni? Ló fi wá sọ fún wọn, ló ń ṣàlàyé, ó ń jẹ́ kí wọ́n mọ̀ pé wọn kò ń ṣe loan, wọ́n pè ní grant. Grant ni pé wọ́n fi ń support àwọn olówó kéékèèké. Wọ́n ń support àwọn olówó kéékèèké, wọ́n lè sọ àwọn iṣẹ́ takuntakun àti iṣẹ́ kí ìlú lè ní lọ síwájú
pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ tó ti ṣe fáwọn èèyàn. Àwa dẹ̀ máa sọ ọ̀rọ̀ nítorí pé àti benefit nínú government yẹn. Tá a bá benefit direct, a máa benefit indirect. Bó jẹ́ ọ̀nà ni government tó wà níta yìí tó ṣe is part of it. Bó jẹ́ security aspect, bóyá ibi tí wọ́n wà Ọlọ́run ṣèyanu, ààbò bẹ̀yẹn dájú, kò sí nǹkan tó ń pè ní security ní kíni ara iṣẹ́ tí wọ́n ń ṣe tíjọba ń ṣe nìyẹn. Kò ṣe pé báyìí ń pariwo security náà, kò ṣe pé bẹ́ẹ̀ náà ni gbogbo country yóò nísinmi. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ra wa, ẹ jẹ́ ká respect ara wa pẹ̀lú iṣẹ́ tó oníkálùkù bá ń ṣe. Ẹ rántí o ipe iṣẹ́ àkàrà yìí ni òbí ẹlòmíì ṣe tó fi rán àwọn ọmọ ẹ̀ lọ sí yunifásitì, tó fi rán àwọn ọmọ lọ sí ìlú òyìnbó. Tẹ́pẹ́ advanced country níbi tí nǹkan ti ń work out ni irú iṣẹ́ yẹn ìkan náà àwọn ọmọ ẹni yẹn máa gbé, because tábà ẹlòmíì tó ń dín àkàrà àti bread a máa ń fojú akúṣẹ̀ wò. Wọ́n ṣakúṣẹ̀ because they are earning a daily living. Ojoojúmọ́ ni wọ́n ń pawó, wọ́n ń sanwó ilé nínú òwò tó ń ṣe, wọ́n ń sanwó ibi tó dúró sí nínú òwò tó ń ṣe. Ẹlòmíì gba ṣọ́ọ̀bù, wọ́n ń sanwó ẹ̀. So a gbọ́dọ̀ ẹni tó ní ìwúlò láwùjọ òun lẹni tó lọ jalè tó cause damages ní society, òun lọ lẹ́ tí kò ríṣẹ́ kankan ṣe, òun lẹni tó ń tọrọ owó tí nǹkan ò ṣe, tó gé lápá tó gé lẹ́sẹ̀ kò fọ́jú kò di létí, ó rẹ̀ ń tọrọ owó. Àwọn yẹn ni wọ́n ní value tó ń contribute economy of Nigeria. Ṣùgbọ́n àwọn tá a bá rí, mo ti rẹ́ni tẹ́gbẹ́ tí nǹkó ló ń tà, ó fi rán àwọn ọmọ lọ sí school, ó fi rán àwọn ọmọ lọ lóyìnbó, ó dẹ̀ tún kọ́lé mẹ́ta nínú tìǹkó tí wọ́n ń tà. Mo ti rí ẹni tó yẹ pé mọ́ínmọ́ín ni. Àṣẹ ẹ̀gbọ́n nípa Dudu Nation ẹ lọ gọ́gù ẹ̀ kẹ lọ gbọ́ nípa Dudu Nation. He's now a big man. Tí wọ́n bá tí ìfiṣẹ́ yẹn lẹ̀ mú wọn pé wọ́n sì ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. Gbogbo àwọn tí restaurants wọn tóbi lẹ́nu, àwọn náà bẹ̀rẹ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ títì food vendor ni. Ẹlòmíì bẹ̀rẹ̀ láti inú kitchen ẹ̀ tọ́lọ́run dẹ̀ gbé sókè. So tá bá wá rí ẹni tó ń dín àkàrà tá má fi ṣe yẹ̀yẹ́, tá bá wá rí ẹni tó ń ta kúlíkúlí ẹ má fi ṣe yẹ̀yẹ́. Kúlíkúlí gan sì wọ́n import ẹ̀ wọlé ni. Kúlíkúlí mélòó là ń ṣe ní Nàìjíríà? Kúlíkúlí other Africa country wa náà lọ ti import kúlíkúlí wọlé báyìí. Àwọn tó ń ta pọ̀mọ́ ńkọ́? Àwọn tó ń ta pọ̀mọ́ tí wọ́n lo mọ́tò tí wọ́n kọ́lé. So àwọn òwò ẹ má máa jẹ́ ká máa fojú commonize àwọn òwò yẹn. Nǹkan tí ìyàwó president try láti sọ ni pé ẹlòmíì á sọ pé òun ò ríṣẹ́, gọ́ọ̀mẹ̀ntì ò lè gba everybody ṣiṣẹ́. Ẹlòmíì á ní òun ò rówó ṣe. Okay, wọ́n give advice pé àwọn òwò kéékèèké wà táwọn èèyàn lè ṣe. Èló lẹ fẹ́ fi bẹ̀rẹ̀ pé ẹ fẹ́ máa dín àkàrà àti bread, èló ni. Nǹkan tí ìyàwó president try láti sọ ni pé àwọn owó yìí ó ṣe ṣe nǹkan kéékèèké, ṣe ojúmọ́ náà lọ́wọ́ máa fún yín lówó. Ṣùgbọ́n orí owó tẹ́ bá gbà yẹn tẹ́ bá fi bẹ̀rẹ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ àkàrà tẹ́ ń ṣe táwọn èèyàn bá ń patronize yín, ẹ̀yin náà ti wà lára àwọn tó ń contribute economy, because ẹ̀ ní depend lórí ẹlòmíì mọ́. Patronize yẹn ẹ máa jèrè, ẹ tún máa lọ rà míì. Ọwọ́ ẹni tẹ́ tí lọ́ ń ra ẹ̀wà tẹ́ fi ń ṣàkàrà tẹ́ ẹ̀ ń ra ta tẹ́ ẹ̀ ń ra kínní, òun náà ń tà nìyẹn. Kúlíkúlí the same thing, wọ́n á rẹ̀pà lọ́wọ́ àwọn àgbẹ̀, wọ́n á gbé wọ́n á ṣe kúlíkúlí, ààrẹ náà wọ́n á yọ òróró yẹn wọ́n tún lè tà, òróró yẹn wọ́n lè fi sóúnjẹ. Nǹkan tí ìyàwó president try láti sọ nìyẹn. Ó ń try láti encourage àwọn èèyàn wípé kí wọ́n lè ṣiṣẹ́, kí àwùjọ wa ká má máa depend lórí ara wa. Òun lẹ́yìn èèyàn dẹ̀ wá gbé pé president sọ pé ká máa lọ tàkàrà ń sìn. Ìyàwó president sọ pé ká máa lọ ta kúlíkúlí báyìí o. Èmi ò ṣòṣèlú but mo kàn tẹ̀ fẹ́ mo ń try
ebi ká lè understand ara wa ní country. Gbogbo eléyìí tá à ń ṣe kò lè gbé wa débì kan. Gbogbo eléyìí tá à ń ṣe kò lè gbé wa débì kan. Wo àwọn tó ń depend lórí ẹ tó ń béèrè 2k ọjẹ́ 2k ọjẹ́ kele kan tí wọn ò níṣẹ́ ọ̀kan lọ́wọ́ tó bá pé ìyẹn náà ni wọ́n ń ṣe wọn ò ní depend lórí ẹ mọ́. Tẹ́gbẹ́ pọ̀ mọ́ ni wọ́n ń tà wọn ò ní depend lórí ẹ mọ́. Àwọn náà máa rí human value lára wọn because ẹni tó ò ṣiṣẹ́ kankan tó jí láàárọ̀ tó níbi tó ń gbà lọ ìròkúrò á wá sọpọlọ ẹ̀. Ó lè rí depression lè mọ́ ẹlòmíì á rò pé kí lòun wálé ayé gan fún nígbà tó ń ríṣẹ́ tó ń ṣe ṣùgbọ́n tó bá ń ṣe àwọn iṣẹ́ kéékèèké tí Ọlọ́run bá ṣe tó ń patronize ẹ̀ tó ń tà tóun náà rọ́wọ́ mú lọ sẹ́nu tó ń rán lọ sí school ọmọ béèrè igbá ó fún ọmọ béèrè àgbọ̀n ó fún òun náà ní fọkànbalẹ̀ òun náà ní hope pé nǹkan sì máa dáa lọ́jọ́ ọ̀la. Ẹ má jẹ́ ká rí àwọn tó ń dín àkàrà tàbí àwọn tí ó ń ṣe kúlíkúlí tàbí àwọn tó ń ta pọ̀nmọ́ àwọn tó ń ta tìkó ẹ má yẹ ká máa fojú tẹ́ńbẹ́lú ká máa fojú ẹ̀tẹ̀ ká máa fojú tẹ́ńbẹ́lú ká máa fi wò wọ́n ká máa commonize wọn pé ṣèbí iṣẹ́ báyìí ló ń ṣe. Ẹ má gbàgbé pé iṣẹ́ yẹn lẹ́lòmíì àgbàdo lẹ́lòmíì lọ tà nílùú òyìnbó àkàrà lẹ́lòmíì lọ tà even àwọn big company yẹn gan wọ́n ti fẹ́ máa take over àwọn iṣẹ́ yìí lọ́wọ́ wa wọ́n ti ń ṣe ẹ̀wà tẹ́bẹ̀ lè fi dákàrà ẹ lè fi dín mọ́ínmọ́ín ẹ lè fi ṣe mọ́ínmọ́ín wọ́n ti ń ṣe ògì wọ́n ti ń ṣe ògì pap wọ́n ti ń ṣe so ẹ rí pé àwọn big industry yẹn wọ́n ti ń take over àwọn iṣẹ́ gàrí gan wọ́n ti ń ṣe gàrí gan máa rí ọmọ yẹn ní gàrí ọmọ ìyá kínní kan wọ́n ti ń ṣe wọ́n ti ń take over àwọn iṣẹ́ kéékèèké tó yẹ káwọn èèyàn wa kí wọ́n máa ṣe wọ́n ti ń take over ẹ rí pé olóṣó pọ̀ lọ jàǹtìrẹrẹ ọkùnrin gan ti ń ṣolóṣó jìgólò pọ̀ lọ jàǹtìrẹrẹ. Nígbà tí mo lọ sí north mo rí baálé ilé tó níyàwó méjì tó náà ọmọ tẹ́gbẹ́ ìdí kúlíkúlí ló ń tà mo dẹ̀ rẹ́ lómi tẹ́gbẹ́ dàbínú nìkan ló ń tà ó dẹ̀ níyàwó náà mọ nílé àwọn tó ń ta fruit ńkọ́ so àwọn iṣẹ́ yẹn ẹ jọ̀ọ́ mo rọ̀ yín ẹ má jẹ́ ká máa fojú commonize wa ara wa. Nǹkan tó tún máa ń dùn mí ni pé ìwọ tó yẹ pé àkàrà níyẹ̀ ẹ́ dín tó fi rán ẹ lọ sí school tó fi jẹ́yàn ìwọ náà á máa pẹ̀lú a máa sọ pé nígbà tí kò sówó lọ́wọ́ àwọn pẹ́rẹ́ǹtì mi nígbà tí ìyà ń jẹ wá ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹni tó rán ọmọ lọ sí institution nínú òwò tó ń ṣe tó rán ọmọ lọ sí ìlú òyìnbó nínú òwò tó ń ṣe ṣọ́lọ́run ò bless òwò yẹn ni. Àìmọye ẹlòmíì tẹ́ pé ó ń di táì mọ́rùn tẹ́gbẹ́ iye tẹ́ni tó ń dín àkàrà ń rí monthly ẹni yẹn ò rí lórí 100,000 ló máa dìkúkú kẹ́kẹ́ ló máa wọ coat ló máa wọ ọgbẹ́ a máa lọ àwọn èèyàn máa wò báyìí pé big man ẹni tẹ́dẹ̀ fojú di tẹ́gbẹ́ àkàrà ló ń dín àti búrẹ́dì àti iṣu owó tóun ń gbà lóṣù láàrin 3 days àárẹ̀ nǹkan tó ń pè ní àlùbáríkà Ọlọ́run nìyẹn ẹni tó ń ta tìǹkó tó rán ọmọ lọ skul tó rán ọmọ lọ lóyìnbó táwọn ọmọ ẹ wá dàgbà tó wá pé ìyá ẹ lè ṣiṣẹ́ yẹn mọ́ iṣẹ́ tó fún ìyá yín ní joy ẹ fẹ́ kọ̀ndẹ́mù ẹ̀ mọ́ lọ́wọ́ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ní pé òkè ọ̀nà wo la lè gbà advantage school yẹn ọ̀nà wo la lè gbà innovation wo la lè ṣe tá máa fi sọ iṣẹ́ èdè international tí wọ́n máa gbà kó ṣe pé ká máa condemn àwọn iṣẹ́ yẹn àìmọye àwọn local food wa tá a gan fúnra wa tá a ti condemn tá a bá condemn ẹ̀ tá a gbé innovation wọ̀ tá a náà wo strategy tá a máa fi increase káwọn èèyàn náà gbà lágbàáyé ṣe indomie tá à ń jẹ ṣé oúnjẹ wa ni spaghetti tá à ń jẹ ṣé oúnjẹ wa ni ṣèbí àwọn kan ni wọ́n ń jẹ
local food àwọn kan ló di international food lẹ́nu ṣebí wọ́n reform ẹ̀ ní innovation tó gbé wọ̀ pẹ̀lú package àti brand tó gbé sí òun lẹ́kẹ́ ó di oúnjẹ àgbáyé spaghetti òun ṣe oúnjẹ wa náà indomie òun ṣe oúnjẹ wa tẹ́bá dẹ̀ rí àwọn kan tó fi ń ṣe oúnjẹ yìí náà tó fi ń ṣe spaghetti tó fi ń ṣe indomie wheat ni so nígbà tó bá ti fi wheat tó bá ti fi ṣe oríṣiríṣi oúnjẹ ṣé àwọn àgbẹ̀ tó ń gbin wheat níbi tó ń gbìn ṣé wọn ò ní náwó sí ṣùgbọ́n ní ìlú àwa ń bí báyìí kákọ̀tẹ̀ máa condemn oúnjẹ especially tó bá dẹ̀ ti wá travel tá bá ti jó oúnjẹ wọn lọ́hùn oúnjẹ tí ò jẹ́ ìrànkan mọ́ a máa condemn ẹ̀ bí ọlá traditional food India wọn ò lè filẹ̀ bí ọlá traditional food China wọn ò lè filẹ̀ but àwa Africa la máa ń fi traditional food wálẹ̀ àìmọye oúnjẹ wa tẹ́pẹ́ lómi ìgbọ́n tó bá gbọ́ á ní ibo ló ti ń jẹ yẹn báwo ló ń ṣe but education ti wa àwọn ò mú progress àmú innovation wá education ti wa ká máa fi tackle àwọn nǹkan tí a bá ní ni ká máa fi underrate àwọn nǹkan tá a bá ní ká máa fi underrate ẹ̀ kí ni ìyàwó president ti sọ tí gbogbo ayé dẹ̀ wá gbà tó wá sọ di ọ̀rọ̀ tó wá sọ di orin tẹ́ bá wọ social media platform nǹkan tẹ́ ẹ̀ ń rí nìyẹn ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má jẹ́ ká máa bìlítù ara wa ẹ má jẹ́ ká máa bìlú ara wa lórí gbogbo nǹkan tá a bá ń ṣe ká dẹ̀ má máa twist ọ̀rọ̀ àwọn adarí wa a fi ṣe wọ́n o a fi affect ara wa ni because the way bá ṣe ń market country wa ní outside òun ló ṣe ń treat wa tá a bá débẹ̀ bá ṣe ń ṣe òun ló ṣe máa treat wa tá a bá débẹ̀ ṣùgbọ́n tí ìyà bá tẹ̀ ń jẹyàn tí èèyàn fún ara ẹ̀ ní packaging bí èèyàn bá tẹ̀ dẹ́hùn gan wọ́n á ṣe kí ni wọ́n á fún ní respect tiẹ̀ wọ́n á fún ní respect tiẹ̀ tẹ́ bá wò ó ní country lónìí compare àwọn tó pọ̀ jù àwọn India ni kíní kan wà lára àwọn India yẹn bọ́n ṣe ní company tó pọ̀ jù yẹn ní Nàìjíríà ṣé mọ̀ pé owó wọn ó ń rotate láàrin ara wọn ni owó wọn ó ń rotate láàrin ara wọn ni wọ́n ń fún ara wọn ní contract wọ́n ń fún ara wọn ní iṣẹ́ àwọn dẹ̀ ló ń benefit lónìí jù láwọn back industry wa ṣùgbọ́n gbogbo kan táwọn mọ̀ ṣe ká tako ara wa ká sọ̀rọ̀ tó dá sára wa ká yí ọ̀rọ̀ ara wa kéèyàn sọ yé káwọn adarí wa sọ yé ká sọ bí ká má ní respect kankan fáwọn adarí wa ṣé bẹ́ẹ̀ náà làwọn other country náà wọ́n ní challenges tó ń face wọ́n ní now ṣùgbọ́n wọ́n ń try láti solve issue tó wà láàrin ara wọn wọ́n dẹ̀ fẹ́ try láti move country wọn forward because tó bá move country wọn forward àwọn tó jára àlùgbò wọn ò ní gbádùn ẹ̀wọ̀n kan tí Iran fèsì lọ tí Iran bá dúró táwọn àwọn citizen wọn tó bá support government wọn ìjọba wọn ti máa wó àwọn US á ti máa control orílẹ̀-èdè yẹn bá ṣe ń sọ̀rọ̀ yìí nǹkan tó ṣẹlẹ̀ ní Venezuela tó yẹ pé wọ́n lọ gbé president wọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ń ṣe pé bóyá bẹ́ẹ̀ náà ni country yẹn náà ship to but because of pé àwọn traitor àwọn tó gbàbọ̀dè wọ́n ti wà lára àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn òun now gbogbo àwọn tó ṣe yẹn sìn wọ́n bí pé kan tó da làwọn ṣe wọ́n disgrace country wọn ni now àwọn other countries ti rí pé they are very weak but Iran pẹ̀lú gbogbo tó ní pẹ̀lú support àwọn aráàlú even kan ní nǹkan ogun di àgbáyé lọ tí wọ́n bá ní support aráàlú wọ́n máa fail o ṣùgbọ́n pẹ̀lú wọ́n bá nǹkan tó ní pẹ̀lú support aráàlú ó mú wọn láti strong more àwọn àgbáyé tí ń wò wọ́n sí pé no àwọn pípì yìí mọ̀ nǹkan tí wọ́n ń ṣe ẹ̀wọ̀ world cup tí wọ́n ń play tó bá ti fẹ́ play world cup tó bá ti di ìgbà tí Iran ní match ẹ wo bí field ẹ wo bí stadium ṣe máa kún ẹ wo bí supporter Iran bó ṣe pọ̀ wọ́n gba Mexico wọlé ẹ wo welcome kìíní tí wọ́n fún wọn nǹkan tá à ń pè pé wọ́n bo country wọn láṣìírí nìyẹn lóòótọ́
a máa bá àwọn adarí wa wí bọ̀ kò ń ṣe ọ̀nà tó yẹ pé ó máa disgrace country wa. Ẹ má yẹ kí ká máa twist ọ̀rọ̀ táwọn adarí wa bá sọ. Nǹkan tí ìyá wa ń try láti sọ ni pé ìyá wa ń ṣàlàyé àwọn nǹkan tí wọ́n ti ṣe, àwọn nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ àti àwọn nǹkan tó kù tó fẹ́ ṣe. Ẹ mọ̀ pé majority wa a believe pé gọ́ọ̀mẹ̀ntì yóò ṣe nǹkan kan. Wọ́n dẹ̀ ń try within their capacity àwọn nǹkan tó ti ṣe, within their capacity àwọn nǹkan tó ti fẹ́ ṣe, within their capacity àwọn tó ti benefit ló ń try láti ṣàlàyé. Wọ́n dẹ̀ advise ni pé pẹ̀lú bí country, pẹ̀lú pò tí country wa o, pẹ̀lú bí tí country dé o, bó ti wù kó tẹ̀ lé tó bá ní òtẹ̀ tí ì ríṣẹ́ òun ó tó fẹ́ fi ṣòwò. Wọ́n bá táwọn grant táwọn issue jáde yìí ó sì lè wá nǹkan kéékèèké láti máa fi ṣe. Ó sì lè wá nǹkan kéékèèké láti máa ṣe. Ó lè máa dín àkàrà tà kó wá aládùúgbò ẹ̀. Ó lè máa ṣe kúlíkúlí láti máa ṣe. Bówó táwọn kan ṣe nìyẹn tó fi jẹ́yàn. Wá ìtẹ̀pá máa fi ṣe yẹ̀yẹ́ máa condemn ẹ̀ these days. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jẹ́ ká respect àwọn adarí wa. Ẹ jẹ́ ká try láti gbé ìlú yìí ga. Ká máa fi gbogbo ìgbà máa fi tẹ́ńbẹ́lú ìlú ẹnu, ká máa fẹnu bàálù yìí jẹ́. Gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan, gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan, but tẹ́ bá jáde tẹ wo ìgboro ẹ rí àwọn federal government project tó ń lọ. Èmi ò campaign bọ̀ kan tá à ń rí la gbọ́dọ̀ sọ. A gbọ́dọ̀ pẹ̀lú àwọn nǹkan tẹ́ pé wọ́n máa rí nǹkan tó ń lọ, wọ́n máa rí nǹkan tó dáa, tá dẹ̀ máa bàjẹ́. Ọlọ́run á ṣàánú wa. Amen. Problem we have is that we don't choke our state government and they are just free. Do you know each state government is getting at least double what they used to get under Buhari? We are not seeing this effect on common men, common economy. It is not this. Now, local government chairmen are getting their money direct. Tinubu doesn't have the power to do anything to them. They were voted in just like Tinubu. So choke your local government chairmen too. Choke your governors too. Tinubu cannot withhold their money. He doesn't have the constitutional power to withhold their money. But everything is about Tinubu. Our state government are getting almost times 3 of what they used to get under Buhari. They are not doing anything with it. But it's always about Tinubu. So you mean you feel we are not holding our local leaders accountable? Local government chairmen accountable. Do you know your, let me ask you, where do you stay, sir? I live in Ojodubega. Do you know your local government chairman? I don't know the one for Lagos, but I'm from Kogi State. I know the one from Kogi State. Local government chairman of where you are living. Do you know the Federal House of Rep in charge of your where you are staying? Faleke. Okay. Do you know the Lagos House of Assembly person in charge of where they are staying? This man is holding me by my boss. No, it's not. I'm just. These are the things that you are supposed to think of. These senators are getting billions of naira every month to do things in the community. What do they do? See, Tinubu is not the one that is. If you want, if the common men want to be affected, the local government chairmen, the governors, because they are closer to us here. It's not Tinubu over there. He has done his part. He has created an avenue for the country to generate more funds. But then he is the one responsible to fix the economy. The one that affects the common man. Yeah, he's fixing the economy. Nothing has changed about the economy. Oh, do you know about our foreign reserves now? It's at the 17-year highest, $51 billion. How does that affect common men, sir? See, that's why I'm telling you, it's not the price of Gary. We are at the end of the day, government of the people, by the people. It is the people that matters. Exactly. Why? The people that really affect you, you don't tackle them. It's the local government chairman. He fought for them to be getting their money directly now, so that no governor can put a hand on those money. Some of them are getting as much as 2 billion per month. Do you hold them accountable? You don't know, even your roads, you don't know the one that is federal, the one that is state, the one that is local government. Everything. If you see pothole in your street, you shout Tinubu. You don't know that your street is the duty of the local government chairman. See, the problem I have with our youth is that I think Buhari was right when he said that Nigerian youths were lazy. He wasn't talking about Ozu or whatever. Intellectually, we are lazy. Google, research, know what is going on in your country. Know the roles of all these your elected people. It's not just Tinubu. You understand? Tinubu cannot withhold
a governor's allocation for 1 minute. He doesn't have that power. You don't understand. So most of these things, our governors get it. They lounge with the money. They don't do anything. Because you know why? They know how the people will shout Tinubu, Tinubu. I think we should start creating more awareness on these allocations given to the state governments, the local government. Google it. Google it. Under Buhari, the least states will be getting double now of what they used to get under Buhari. Yes, I have an initiative that I'm planning towards that, a campaign. So thank you very much for being on my show. You've spoken so well. And you are intelligent, you are bold. Thank you. Well, your name again? Ola. You are from which state? I'm from Oyo State.